Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ọ̀rọ̀ ìyànjú tí a ní lónìí òun ló ń tọ́ pè ní ọpẹ́. Ọpẹ́. Ó dára kí ènìyàn kó máa dúpẹ́. Ọpẹ́ jẹ́ ohun tó dára ní gbogbo ọ̀nà. Ìjẹ́ kí ni ìtumọ̀ ọpẹ́? Ọpẹ́ jẹ́ ohun tó jẹ́ pé ẹ̀mí ìmoore ní ohun tí Ọlọ́run ti ṣe nínú ayé èèyàn, àbí lóhun tí èèyàn ń retí, àbí ohun gbogbo oore tí èèyàn ti rí nínú ayé yìí. Ọpẹ́ jẹ́ ohun tó dára. Ọpẹ́ jẹ́ ohun tó dára. Arákùnrin àti arábìnrin, kí ló ń jẹ́ ọpẹ́? Ìjọ́ tilẹ̀ rò wípé Olúwa ti ṣe ohun ribiribi nínú ayé rẹ̀. Ìjẹ́ ó tilẹ̀ rò wípé Ọlọ́run ti gbé nǹkan rere ṣe nínú ayé rẹ̀. Ìjẹ́ ó tilẹ̀ rò ibi tó ti ń bọ̀. Ìjẹ́ ó tilẹ̀ rò ibi tó dé. Ó tún wá rò wípé ibi tó tún ń lọ. Ìjẹ́ ó rò wípé ó ti la ohun oríṣiríṣi ọ̀nà. Ó ti la ewu oríṣiríṣi, ó ti là kọjá. Ìjẹ́ ó tilẹ̀ rò nínú ọkàn rẹ̀ wípé ṣé ọpẹ́ tọ́ sí ọ. Ìjẹ́ ó tilẹ̀ rò nínú ọkàn rẹ̀ wípé lórí ìrìn àjò rẹ̀ ṣé ọ̀rọ̀ rẹ̀ ṣó tó ọpẹ́ ní ohun tí Ọlọ́run ẹlàyè tó ti ṣe fún ọ. Tá bá wo tinú ayé yìí, nígbà tí ọmọ tó bá wojú bàbá rẹ̀, tí bàbá ṣe ohun ìyanu fún ọmọ á dúpẹ́ nítorí pé kó tún lè rí nǹkan mìíràn gbà lọ́wọ́ bàbá rẹ̀ lọ́la. Ìjẹ́ àwa tá wá wò nínú ayé yìí, tí bàbá wa ti ń bẹ ní ọ̀run, ìjẹ́ à ń dúpẹ́. Ìjẹ́ à ń dúpẹ́ sí Ọlọ́run. Ìjẹ́ à ń gbé Ọlọ́run ga. Ìjẹ́ à ń dúpẹ́ lórí oore rírí àti oore àìrí. Ìjẹ́ à ń dúpẹ́ lórí ohun gbogbo tí Ọlọ́run tó ti ṣe fún wa. Ìjẹ́ à ń dúpẹ́ níwájú Ọlọ́run. Ìjẹ́ à ń dúpẹ́ ní oore tí Ọlọ́run ti ṣe nínú ìrìn àjò wa. Tí a bá wo gbogbo ìrìn àjò wa bó ti rí lónìí, ìjọ́ tilẹ̀ jókòó tilẹ̀ rò pé ẹnu rẹ kún fún ìyìn àti ọpẹ́. Ìjọ́ tilẹ̀ rò pé ọ̀rọ̀ rẹ já sí ọpẹ́. Ìjọ́ tilẹ̀ rò pé ó yẹ kí n dúpẹ́ níwájú Ọlọ́run. Ìjọ́ tilẹ̀ rò pé ọ̀nà tí àwọn kan ti rìn, tí wọ́n lè rìn láàrin ìyè, ọ̀run ti mú ẹ rìn, ìwọ ti yè níbẹ̀. Ìjẹ́ ó dúpẹ́ níwájú Ọlọ́run. Ìjẹ́ ó jẹ́ gẹ́gẹ́ bí ọmọ tó moore. Ìjẹ́ ó dúpẹ́ nínú ohun tí Ọlọ́run ti ṣe nínú ìrìn àjò rẹ. Yálà lẹ́nu iṣẹ́ rẹ ni, àbí nínú ìdílé rẹ ni, àbí lórí ìrìn àjò rẹ ni, àbí ohun tó dáwọ́lé lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìjẹ́ ó tilẹ̀ dúpẹ́ ní oore gbogbo tí Ọlọ́run tó ti ṣe fún ọ. Nínú ọpẹ́, ó ní oore ń pọ̀ sí ni. Ọpẹ́ á máa fa ọwọ́ Ọlọ́run wá sílẹ̀. Ọpẹ́ á máa mú kí Ọlọ́run kó wà nínú ayé wa. Ọpẹ́ á máa tú ìdè, á máa já ìdè. Ọpẹ́ tún dára, ó tún ṣílẹ̀kùn ohun tuntun, ó tún ṣí sílẹ̀ fún wa. Ọpẹ́ jẹ́ ohun tó jẹ́ pé ohun tó dára nígbà tí Ọlọ́run bá ṣe ohun tó dára nínú ayé wa, á mú ọpẹ́ wá. Ó ní ká máa dúpẹ́ yálà nígbà tó wọ̀ ni àti nígbà tí ò wọ̀. Ará mi àti arábìnrin, ìhà wo ni wọ́n kọ sí Ọlọ́run? Ṣé kìí ṣe pé ẹnu kúnkùn kó máa kùn yìí náà ni? Wípé nǹkan tí mo fẹ́ mi ì tí ì rí. Nǹkan tí mo fẹ́ gbà mi ì tí ì rí. Ará mi, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nínú ìdúpẹ́ rẹ nílẹ̀kùn tuntun máa tún ṣí fún ọ. Nínú ìdúpẹ́ rẹ nílẹ̀kùn ayọ̀ tún máa ṣí kàn ọ́. Nínú ìdúpẹ́ tó ń dúpẹ́ yẹn, wàá tún rí oore tuntun gbà. Nínú ìdúpẹ́ yẹn, wàá rí àánú gbà. Nínú ìdúpẹ́ yẹn, ògo tuntun á tún wọlé nígbà tó bá dúpẹ́ níwájú Ọlọ́run gẹ́gẹ́ bí ọmọ tó moore. Ẹ jẹ́ ká lọ wo Bíbélì wa, Psalm 100 verse 4 tó kà báyìí wípé ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ tìyìn ti ọpẹ́, àti sí àgbàlá rẹ̀ ti ẹ̀yin tìyìn. Ẹ máa dúpẹ́ fún un, kí ẹ sì máa fi ìbùkún fún orúkọ rẹ̀. Ó ní kí ẹ máa dúpẹ́ fún un, kí ẹ sì máa fi ìbùkún fún orúkọ rẹ̀. Nítorí pé orúkọ rẹ̀ nìkan ṣoṣo ló ga jù láyé àti lọ́run. Nítorí pé òun nìkan ṣoṣo ni ọba tó lè ṣe ohun gbogbo tó sì lè mú ìlérí ayọ̀ ṣẹ. Nítorí pé òun nìkan ṣoṣo ni ọba tó lè ṣe gbogbo ohun tó ń fẹ́ yẹn. Nínú ọpẹ́, ohun rere á máa pọ̀ sí. Máa dúpẹ́ ará mi. Má rò wípé ohun tó ń béèrè yẹn ò tí ì rí gbà.
ìwọ fi síwájú Ọlọ́run kó máa dúpẹ́ nípa rẹ̀, kó máa sọ pé bàbá o ṣeun. Ẹ̀mí ọ̀run mo dúpẹ́ nítorí pé o ti ṣe. Bàbá mo dúpẹ́ nítorí pé o ti ṣe fún mi. Ọpẹ́ ó dára ní gbogbo ọ̀nà. Ẹ jẹ́ ká dúpẹ́. Ará mi, kò síbi tí ẹ ti lè dúpẹ́ o. Yálà nínú ilé ni, yálà níta ni, yálà lórí ìrìn ni. O lè dúpẹ́ nínú ọkàn rẹ, nínú kíchìn ni, ò ń ṣiṣẹ́ ni, ò ń lọ, ò ń bọ̀ ni. Kò síbi tí o ti lè dúpẹ́. Yálà nínú ọkàn rẹ gangan o lè dúpẹ́. Nígbà tó bá wọlé tó ṣe ilẹ̀kùn mọ́rí nínú yàrá rẹ, nínú ìyẹ̀wù rẹ, o lè dúpẹ́ níwájú Ọlọ́run. Kó wólẹ̀ kó yíra, kó sọ wípé bàbá o ṣeun. Ẹ̀mí ọ̀run ṣeun. Nípa ṣíṣe èyí, ilẹ̀kùn tuntun á tún wọlé, ògo tuntun á wọlé, ayọ̀ tuntun á wọlé, ìbùkún tuntun á wọlé, ìṣerere tuntun á wọlé. Nínú ọpẹ́, ohun rere á tún máa pọ̀ sí. Nínú ọpẹ́, Olúwa máa ṣẹ́gun. Nínú ọpẹ́, ìbùkún á máa sọ̀kalẹ̀. Èyí ni ọ̀rọ̀ ìyànjú tá mú wá lọ́jọ́ tòní. Ará mi nínú Olúwa, ẹ jẹ́ ká máa dúpẹ́. Ẹ jẹ́ ká gbé Ọlọ́run ga. Ẹ jẹ́ ká sọ pé bàbá ṣeun. Ẹ jẹ́ ká gbé Ọlọ́run ga ní gbogbo ọ̀nà. Nínú ọpẹ́, ohun rere á tún máa pọ̀ sí. Èyí ni ọ̀rọ̀ ìyànjú tí mo ní lọ́jọ́ tòní. Jésù Kristi Olúwa wa. Àmín.